àgbáyé wọn lóore pọ̀ lọ́dọ̀ aláwùsá àti aláàánú. ẹni tó bá ń gbàdúrà lórí ilé tọ́lọ́run bá kọ́lé fún oore tún kù ní ilẹ̀ kò tí ì tán. ẹni bá lóun fẹ́ rè Mákà tó bá rí lọ alóore tún kù ní ilẹ̀ kò tí ì tán. ẹni bá lóun fẹ́ fẹ́yàwó aláyọ̀ nínú ayé tolúwa mi bá wá kádàrá rẹ̀ pé kó rí fẹ́ ẹ sọ fún wọn pé oore tún kù ní ilẹ̀ kò tí ì tán. àmọ́ kínní kan wà iwájú oore òun náà ló lórí gbogbo oore tẹ́dá ń ro kan rẹ̀ nínú ayé. ibi tó rẹ̀ parí sí kò pé méjì ìjọmọ náà lọ. oore tó lówó orí ra sálọmọ. ọlọ́run tó tún wá kádàrá ọmọ alálùbáríkà fún Bágàwí sóyẹ ká sọpẹ́ tàbí ó yẹ. sóyẹ ká sọpẹ́ tàbí ó yẹ. àgbáyé nítorí ìwà àkà ló gbé mi wá. torí gbogbo àwọn bàbá tí wọ́n bá ṣàdúrà níjókòó. dandan ni kí wọ́n ka kútúbà rẹ̀ kó dáṣẹ́. ṣé wá rí kútúbà tí wọ́n bá kà tí mo bá ti dé. ìyẹn lèmi ó wá sọ di wá àkà ó dòdìdí nìyẹn. àmọ́ gbogbo ẹ̀yin ò lámàwù níjókòó. ọlọ́run tó fi yín ṣàánú ó fi yín ṣe gbígbàdúrà fún wa látàná. à ń jàlùbáríkà yín bọ̀ títí dòní. Rabbil alamin tó bá dọ́là màmá jẹ́ sáyé síbáṣìbò. bàbá màmá jẹ́ sáyé síbáṣìbò. Al-Bagawi ẹjẹ́ akọ̀wá kà lórí ọpẹ́. àwọn èèyàn ní kí lẹ gbé fáláwùsá àti aláàánú. wọ́n ní ṣé bọ́gà lẹ́ra fáláwùsá àti aláṣepé. àbí ọ̀fadà lẹ́sẹ̀ tẹ́tún níta sí. mo ní rárá yàkàlùkù máa yàṣà òwà yàkàtà. bó ti wà láwùsá àti ní ṣọlá. àmọ́ ìmọ̀ kan ni pé ẹni tọ́lọ́run bá ṣe gbígbàdúrà fún. tó bá wá fẹ́ kí gbígbàdúrà pẹ́ lọ́dọ̀ òun. yóò máa wá fi gbígbàdúrà ṣe tọ́lọ́run àti tànàbì nínú ayé. Al-Bagawi ò kì í fojú kéré ẹnì kọ̀ọ̀kan. tá a bá tiẹ̀ láwọn ni wọ́n bá wọn àgbàlagbà wọn ni wọ́n kọ́ wọn ní kéwù lọ́jẹ́ kí wọ́n wá. tá a bá ní ọmọ ni Al-Bagawi jẹ́ sáwọn ulama ló mú wọn wá. ẹ gbọ́ kí ni wọ́n jẹ́ sáwa tí ì bá ṣe pé wọ́n dà wá pọ̀ mọ́mọ́tọ́. dàtà tí ń ráre ní àìmọye ọdún bíi 20 sẹ́yìn yẹn. láti pàdé Al-Bagawi títí ń fi dọ́ọ̀là bá wa ṣeré. tọ́lọ́mbá wa kádàrá kádùrá yẹn ọgbà títí dòní. Al-Bagawi bẹ́yàn bá yẹ̀yẹ́ yín yọ kan wàhálà lọ́dọ̀ aláwùsá àti aláàánú. ikú ní pàlánù mi. ikú ní pàlánù àwa. bàbá wa inú rí dọ́ ẹni fi mí máa dáràn nínú ayé. tọ́rẹ́ tí ń fi mí máa dáràn látàná. bàbá ń fi mímọ̀ dára látàná. ẹni fi mímọ̀ dára tó bá dọ̀la. Al-Bagawi ọlọ́run ò ní fi yín lẹ̀ nígbà kan. níbi tó dára dé kò ní bàjẹ́. níbi ó dára dé kò ní bàjẹ́. bàbá mi àgbà olórí rẹ̀ àfa wa tọ́lọ́ ń ṣe bí gbàdúrà fún. bàbá mi àgbà akéwúkéwé. bàbá wá sí yín níyàwó mi máa ń lò nínú ilé. wọ́n bá ti rí i pé òun fẹ́ ṣe tó dùn mí lọ́ọ̀kan tí bínú bá ti dé. yóò wá wò pé kí ni mo lè fi mójú ọkọ mi wá lẹ ọ̀dọ̀ yín nìyẹn. o. yóò wá mú nǹkan mẹ́fà tọkọ fi lè soríire lára ìyàwó rẹ̀ tí ń bá ti gbọ́. tó bá bẹ̀rẹ̀ ìṣirò náà wọ́n tún fi kún. ọlọ́run tó fi yín ṣàánú wa tí ò jẹ́lẹ̀ aláyọ̀ òdìlé ẹ̀kún. tó bá di ní kìyà ò mọ̀ lọ́jọ́ ẹ̀san ọlọ́run máa yọ yín lẹ̀ lọ́jọ́ ẹ̀san.
Ọlọ́run máa yọ yín lọ́jọ́ ẹ̀san. ẹ̀yin abiyamọ wọn lẹ́ni tó bọ́ ọkùnrin kọ̀rọ̀ mọ́ bí. kọ̀rọ̀ mọ́ bí. wọ́n lẹ́ni tó bọ́ obìnrin kọ̀rọ̀ mọ́ bí. kọ̀rọ̀ mọ́ bí. mo wá béèrè pé ta lẹ́ni tọ́rọ̀ mọ́ bí nínú ẹ̀dá. nínú ẹ̀dá. àgbáyé wọn lẹ́ni ọmọ bá lọ́rọ̀ mọ́ bí. lọ́rọ̀ mọ́ bí. ẹ wá jẹ́ àwọ̀lá ọba tí ń ṣàánú Sheikh Abdul Aziz Alibagawi pé tó bá jọkùnrin lọ ká dára rẹ̀ pé kí n bí àbóbìnrin lọ ká dára rẹ̀ pé kí n bí ṣé wọ́n lọ ọmọ tí ó ṣàánú mi ṣé wọ́n lọ ọmọ tí ó ṣàánú mi. Olúwa tún ti fún wa lọ́mọ tuntun bá ṣe ń dúpẹ́ mọ́ lóore ńlẹ́kùn àgbẹ̀ òfò omi ò tún dànù Alibagawi ẹ kú oríire Olúwa tún ti fún wa lọ́mọ tuntun àwọn olólùfẹ́ Ọlọ́run bá ṣe ń dúpẹ́ mọ́ lóore ńlẹ́kùn omi ò fọ́ àgbẹ̀ ò tún dànù Alibagawi ẹ kú oríire alájà Fatima òrèlé ọkọ ṣé gbogbo obìnrin tó rèlé ọkọ ṣé gbogbo wọn ni wọ́n ń rọ́mọ bí abáyé dúpẹ́ ìyálé rẹ̀ tọ́gbà fọ́kọ gbọ́rọ̀ sọ́kọ lẹ́nu ó tún ṣínà fàlájà límọ̀ alájà tún wọlé àlímọ̀ tún wọlé òòrè ńlẹ́kùn bàbá àlímọ̀ tún wọlé òòrè ńlẹ́kùn bàbá wa kájọlá wọ́n sanwó wákà àlímọ̀ tún wọlé òòrè ńlẹ́kùn àlímọ̀ tún wọlé ọlọ́run tún ṣe Alibagawi kí ló fẹ́ fàlímọ̀ ọba sọ f'Olúwa pọ́ ọlọ́run dákun mo fẹ́ kó bá mi bọ́ àlímọ̀ lọ́mọ ọlọ́run ni mo gbọ́ Alibagawi alẹ́ ẹjọ́ kan bàbá lọ́wọ́ àzí wọ́n darí délé bàbá bá wọlé wọ́n wẹ̀ tán bàbá bá paná òkè wọ́n paná òkè wọ́n fà sọ̀rọ̀ ra wọ́n ní àlímọ̀ owó ojú mi ní alẹ́ òní yìí ó máa ọ̀rọ̀ yẹn lolúwa mi gbọ́ ló dàṣẹ ajá àlímọ̀ ẹ̀kú oríire èyí ò ní dópin oríire wàdùpẹ́ bólúwa tó mú wa lọ́mọ bá ṣe ń dúpẹ́ wà lóore yé omi ò fọ́ àgbẹ̀ o Alibagawi ẹ kú oríire àgbẹ̀ ò fọ́ omi ò tún dànù Alibagawi ẹ kú oríire omi ò fọ́ àgbẹ̀ ò tún dànù Alibagawi ẹ kú oríire Olúwa kọ́wọ́lá aṣẹ́wó àzízì Alibagawi kó gbàdúrà wọn gbogbo àwọn tí wọ́n ń sọ fún wa wípé ká dákun ká sọ f'Olúwa mi pé kó ṣàánú àkókò fáwọn lọ́mọ àfàsìkò yìí fún wọn lọ́mọ ire ọkùnrin àbíró obìnrin àbíró ọba tó ṣerú ẹ̀ fọ́kọ́ àlímọ̀ gbogbo àgàn bá wà gbàdúrà wọn àdúgbò Olúwa tó mú wa lọ́mọ bá ṣe ń dúpẹ́ mọ́ lóore lẹ́kùn àgbẹ̀ ọ̀fọ́ omi ìhò tó dánú Alibagawi ẹ kú oríire. àbáwá láhàúlà ayébẹ̀ kọ́ ni ẹ ṣeun. Sheikh Abdulrafi látẹnu àwọn àgbàlagbà wọ́n ní zadakumullahu ilman wa fahman wa hikman. amiina. ọlá ètò bẹ̀rẹ̀ kọ̀ọ̀hán níwájú ọlọ́run ẹ̀ ní síwí. amiina. kí envelope yìí kó mọ lọ sí gbogbo ọgbà ẹ dákun ẹ jẹ́ ká wá gbà àfàmúdé gbà. gbogbo máa bà bàbá máa bà. bàbá má bà. àti gbogbo àwọn sọ́ọ̀rù lápapọ̀. bàbá wa gba kéwkéwé. bàbá wa aliyusri. bàbá wa anahawi. Ìlọrin bàbá wa azimunawali. azimunawali. bàbá káláwọn kan nìyẹn ní irisi pọ̀ irisi kan tó bá pọ̀ débi kan yóò sí irisi kí fún yàn àṣì ọ̀rọ̀ nígbà tó mọ̀ ń pẹ̀ tálélẹ́yìn ìbàfò àbàkùn làṣẹ má bínú sá tí bàbá inú ìdó ń bọ̀ wá tẹ́ni kálukú ti débẹ̀
tí Kétu ń kọ́ ẹ má gbàgbé tìbàfò náà.